wá ṣe lónìí ọdún ẹyọ kan náà ni fún gbogbo wa kì í ṣe ọdún mọ̀yà. ṣùgbọ́n nǹkan tá à ń gbọ́ ni wípé ẹni tó bá wá sí irú bíbá yìí lónìí pé ọ̀run àpáàdì ló ń lọ ṣé lóòótọ́ ni. ayé yín ọ̀dà ẹ dákun ẹ wo bí mo ṣe gúnrégé tó èmi ò fẹ́ mọ tí Ọlọ́run fẹ́ gbà nínú kọ́dá irú mi tó wá sọ pé iná lòun ò fi mí sí. ẹjọ́